Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wò tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí gbàǹkangbè, sinimá yìí ládùn, ó lárinrin. A pe orúkọ sinimá yìí ní Àjàǹkórò Dùgbẹ̀dùgbẹ̀. Àjàǹkórò Dùgbẹ̀dùgbẹ̀. Sinimá yìí ládùn, ó lárinrin. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí tẹ́ ti wo apá kìíní, ẹ rí bó ṣe ládùn tó ṣe lárinrin tó. Àjàǹkórò Dùgbẹ̀dùgbẹ̀ jẹ́ sinimá kan tó jẹ́ àgbéléwò, ó sì làmìlaka. Ẹ má ṣe gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti máa rí sinimá wa wò lóòrèkóòrè. Ẹ má ṣe gbàgbé láti tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa wò nígbàkigbà tí ó bá jáde. Ẹ ṣé o, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tí yín tòótọ́ o, orúkọ mi ò yípadà. Ọmọ Aláyọ̀, ó dìgbà kan náà.